omo agara omo ni osi omo ni ipele ni ipele so fun olorun igbeyawo omo mi ti mo se koni baje awon ti ma se je ko soju emi mi ma do se nkan mi de mi mo mi n gbadura fun omo yin e ma so pe won ni se igbeyawo omo de mi o mi ni je omo lori iniya abi amo ni ko gbadura yin o mi ni je omo lori russia to ba so pe omo mi ba mi ra ogun yen bo o je won mo o iniya niyan o ni je omo ninu iniya Jesus Oluwa wa ola laula ola kwata ina o ya da won yen pada si owo kafaya no ka kan si It is not by force if it is necessary. Wa ba so pe ko so wi pe akobi mi as I want to tell you baba ma je gba mi o fo lori wo lo fun sibe kafara mense sa we ti